Ìròyìn láti ilé-iṣẹ́ atótó arére online TV. Ìyàwó mi mu ọtí yó, ó ń Tọọle, ó tún lù mí lálùbami. Ilé-ẹjọ́ ẹ tú wa ká o. Ọkọ ìyàwó kan ló sọ bẹ́ẹ̀. Ọkọ ìyàwó kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Saka ló ti wọ́ aya rẹ̀ lọ sí ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì rọ ilé-ẹjọ́ pé kó tú ìgbéyàwó wọn àti aya rẹ̀ Sadiya ká lẹ́ni tó fẹ̀sùn kàn pé ó ń kùnà níbi ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ilé rere. Bákan náà ló ń mutí tó sì máa ń lu òun pẹ̀lú. Saka sọ wípé fífẹ́ tí òun fẹ́ Sadiya ti mú kí ayọ̀ òun sọnù pátápátá tóun sì ń gbé ìgbé ayé eléyìí tó nini lára. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olùpẹ̀jọ́ náà, ó ní wípé òun ti ṣáájú fún ìyàwó òun ní 50 náírà rí kó fi bẹ̀rẹ̀ òwò, ṣùgbọ́n tó jẹ́ wípé ọtí ni Sadiya fi owó náà mu. Ó sọ wípé lẹ́yìn tí Sadiya bá mu ọtí tó sì yó tán, gbogbo inú ilé ni yóò dàrú tí yóò sì tún tọ̀ sórí ibùsùn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Sadiya a máa ti ilẹ̀kùn mọ́ òun nínú yàrá tí yóò sì lu òun bí ẹni lu bàrà ní ìgbàkúìgbà tí òun bá sọ̀rọ̀ lórí ìwà ìdójútini tó ń hù náà. Saka ní ọ̀pọ̀ ìgbà ni òun ti mú ọ̀rọ̀ Sadiya tọ àgọ́ ọlọ́pàá lọ, ṣùgbọ́n kò torí ẹ̀ yí padà. Èyí ló mú kí òun wá sí ilé ẹjọ́. Nígbà tí òun náà yóò máa sọ̀rọ̀, Sadiya tí ọkọ rẹ̀ fi ẹ̀sùn kan sọ níwájú ilé ẹjọ́ wípé àjọṣepọ̀ láàrin òun àti Saka ti sú òun gan lára nítorí ahun ní Saka. Bákan náà ló jẹ́ kí ó di mímọ̀ wípé Saka ti ṣáájú ṣe ìlérí fún òun pé òun yóò tọ́jú òun, ṣùgbọ́n kò sí ọ̀kankan nínú ìlérí náà tí ó múṣẹ. Ó ní 200 náírà ní owó tí Saka ń fún òun gẹ́gẹ́ bí owó oúnjẹ lójúmọ́, tí yóò sì gbé àwọn oúnjẹ èyí tó bá rà àti ọbẹ̀ eléyìí tó bá sè pamọ́ sínú yàrá rẹ̀. Sadiya ní lílé obìnrin kúrò ní ilé ó ti di bárakú fún Saka torí pé ó ní ìyàwó ẹlẹ́ẹ̀keje tí Saka yóò lé kúrò ní ilé rẹ̀. Ó ní àwọn ìwà tí kò bójúmu tó ń bẹ lọ́wọ́ ọkọ òun kò ṣeé kà tán, tí ìgbéyàwó náà sì ti tojú sú òun gan lára kí ilé ẹjọ́ tú àwọn ká. Ṣùgbọ́n ó rọ ilé ẹjọ́ wípé kó pa Saka láṣẹ láti wá ilé mìíràn fún òun nítorí kò sí ibi tóun fẹ́ kó àwọn ẹrù òun sí. Ẹ̀wẹ̀, onídàájọ́ tó gbọ́ ẹjọ́ náà, arábìnrin SM Akíntayọ̀, lẹ́yìn tí ó gbọ́ ẹjọ́ àwọn méjèèjì, ló sún ẹjọ́ náà síwájú títí ìgbà mìíràn tí ìdájọ́ yóò máa wáyé lórí rẹ̀.